Ẹ kálẹ́ ẹ̀yin èèyàn mi. Ó já sọ pé òun ló ń sọ̀rọ̀. Mo dúpẹ́ fún Ọlọ́run, mo fògo fún ọ ẹlẹ́dàá mi, mo fògo fẹ́lẹ́dàá gbogbo wa. Ìfàyín tó bá mọ núrò àmọ́pẹ́ dá o, nítorí pé bí ilẹ̀ ṣe wà sìn àmọ́yé òjò ní ilẹ̀ ti fà mu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo dúpẹ́ pé ẹ wà láyé, ẹ wà láàyè, ẹ wà lálàáfíà, tọmọtọmọ tẹbí tará. Gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún, Olúwa á bá wa dáwọ́lé wọn. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ páyé òrí wa jẹ́ bí ẹni jẹ́ṣu. Ṣọlá Michael, Icon Ṣọlá Michael, bẹ́ẹ̀ ni òun ló dúpẹ́. Olúwa mo dúpẹ́ o, àìsàn ò ṣe anybody, gbogbo ẹ̀yin tásán ò ṣe, Olúwa gbẹ̀yin àìsàn ṣe, Olúwa dáwọ́lé yín. Mo dúpẹ́, mo fògo fẹ́lẹ́dàá mi o, mo fògo fẹ́lẹ́dàá èèyàn kankan. Naomi Glow, Naomi Glow, àwọn náà ṣe agbátẹrù ìjáde mi lónìí. Ti rí wọn lẹ́yìn mi, Naomi Glow, àwọn aṣara lóore lóge ni wọ́n. Àwọ̀ náà ń túnṣe. Naomi Glow LD Beauty Treats and Cosmetics. Naomi Glow Beauty Treats and Cosmetics. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ahmed Jibola Ìṣègùn, DJ Mind the Car, my brother. Olúwa ṣe láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run, ọ̀rọ̀ wa já sọpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá share program yìí. Ọ̀rọ̀ díẹ̀ la fẹ́ sọ. A fẹ́ sọ̀rọ̀ nípa káàkiri àgbáyé ni kí ló fà á tí jíjẹ mímu ṣe wọ́n, nítorí aláti gbé aláwòrán. Olúwa ṣe fún wa bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run, mo gbàdúrà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run, tẹ́ gbójú lọ́lọ́run. Ó ní Ṣọlá Michael, Icon Ṣọlá Michael. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ Ọlọ́run, tẹ́ bá gbójú lọ́lọ́run, ọ̀rọ̀ yín á já sọpẹ́ níkẹyìn ní láṣẹ Èdùmàrè. Yeah, ẹ ṣé gan. That is my brother, big brother. Oníjùjú tó gbayì tó gbẹ̀yẹ nílùú United Kingdom náà wà káàkiri àgbáyé. Ó ní kó Olúwa kó fún wa lẹ́mìí gígùn. Ẹ̀mí gígùn ni gbogbo wa ń tọrọ o. Ọlọ́run á dẹ̀ fi ẹ̀mí gígùn á fi ṣe àánú fún wa. Olúwa á ṣọ́ wa o, gbogbo bó ṣe ń lọ lọ́tùn lósì, Olúwa máa ṣọ́ wa. Àdúrà la fi bẹ̀rẹ̀, àdúrà náà la máa fi bẹ̀rẹ̀ gbogbo ohun. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó Olúwa máa ṣọ́ wa. Gbogbo àwa tá à ń rìn lọ́sàn-án lóru, Olúwa máa ṣọ́ wa. Elédùmarè máa ṣọ́ wa. Ẹlẹ́dàá máa ṣọ́ wa. Bàbá máa ṣọ́ wa. Káàbọ̀ sórí ètò Jasopes Corner. Láṣálẹ̀ yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ pàdé mi láṣálẹ̀ yìí pápátá, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè sórí ètò yẹn lè pè sórí +44 79 50695850. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join wa, tẹ́ bá fẹ́ pè sórí ètò yìí, ẹ pè sórí ètò yìí. Ṣùgbọ́n akọ́fẹ́ lọ polówó ọjà náà. Àwọn tó jẹ́ ká wà ń bílẹ̀ yìí rè, Naomi Glow. Every touch, not only your skin. Naomi Glow, every beauty and cosmetics. Naomi Glow, not only. Oh, that's Amona. See your face, they shine like gold. Naomi Glow, àwọn ni wọ́n ń ṣe, ẹ wo ojú mi, ẹ wo gbogbo ẹ̀ bó ṣe ń dán. Iṣẹ́ Naomi ni, lọ́kùnrin lóbìnrin, kò sẹ́ni tí Naomi ò lè ṣe. Yes, Naomi Glow, healthy organic treatment and cosmetics is my secret. Sure? Yes. Are you looking for a nice place to nurture your skin, healthy touch, face and body? Oh, don't you go away. Naomi Glow Healthy Beauty and Cosmetics is the solution. Our bespoke specialties are face and body, soft and radiant glow,
facial treatments for men and women, spot pimples and blackhead treatments, dry skin treatments, whole body scrubs, damage bleaching skin renew and maintain instant whole body soft glow, special organic soap for you, stretch mark treatments, sunburns eradication, skin maintenance and renewal, instant skin brightening, stubborn dark knuckles and feet treatments, body lotions, shower gels, Naomi Glow Nurturing Glow Oil, multi-purpose tuners, lighten and clear blackheads, spots, smooth and skin blemish taken care, scrubs to exfoliate and reveal your radiant, spotless and soft skin, organic black soap, 2-in-1, Max and Watts to generate and reveal smooth glow skin for all your skin types, day and night face creams, and can be bespoke to your skin conditions and needs. We have for men's spots and bumps aftershave. For services, you can book an appointment to visit them from the same contact. Our services are facial body treatment, makeup, lash and brow treatments, eyelash extensions, nail treatments, hot wax treatments, waxing, men's healthy body enhances, body massage. Naomi Glow don't support bleaching. At Naomi Glow, we support to maintain your God-given skin to look glow, radiant, smooth and attractive. We don't preach bleaching. We maintain, repair, regenerate, and renew any skin problems and blemished. Naomi Glow, healthy organic treatment and cosmetics is the solution. We treat clients and customers as individuals, each person according to their skin conditions and needs. Our opening hours, Monday to Friday, 10 a.m. to 10 p.m. Saturday, 10 a.m. to 10 p.m. On Sunday, you can contact us on telephone or SMS. For more information, 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680. On Instagram at NaomiGlow_cosmetics. On Facebook, Naomi Glow Beautician. You can also email us at naomiglow124@gmail.com. Oga Tamuno, thanks for that day. You know, say as my face don't jolly like your own now. Oga, na you. Oh no, it's not me. It's Naomi Glow, Healthy Beauty Traits and Cosmetics. The lineage, your consultant, Healthy Touch, nurturing your skin. To order for cosmetics products and services, contact them on Facebook, email, phone number, Instagram, already mentioned, and Naomi Glow will get back to you. Owned and funded by Ye Ajisewa One, Asiwaju Omo, Naomi Emisola Atoyegbe, Ne Adams. Naomi Glow, Beauty World. Naomi Glow, Healthy Beauty Traits and Cosmetics, nurturing your skin, the best book. Ẹ káàbọ̀ sórí ètò. A máa lọ sí ìpolówó ọjà nítorí pé kò easy láti máa jáde láti ní à ń sọ̀rọ̀ nígbà míì, ṣùgbọ́n àwọn nǹkan kan ló máa ń jíńjà wa. Àwọn bíi Naomi Glow, àwọn náà ń jíńjà wa nísìn tó ń jẹ́ kí agbára wa kó kún wa pé ókè máa lọ, kí ló dé tẹ̀ kí n sọ, ẹ máa sọ̀rọ̀, àwa wà lẹ́yìn yín. Naomi Glow ló bẹ̀, àwọn náà wà lẹ́yìn mi, àwọn lè rí pẹ̀lú Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, Naomi Glow àti àwọn kọ̀ọ̀kan náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ wo ojú ó já sọpẹ́, ẹ wo ọwọ́ ọmọ, ẹ wo bó ṣe ń dán, ẹ wò ó. So Naomi Glow ni, òun náà ni, ẹ wo ọkùnrin, obìnrin, ẹ tètè lọ bá Naomi Glow, ẹ pè wọ́n, ẹ gbá wọn láago, one time wọ́n á dá yín lò. Ó já sọpẹ́ lẹ́tọ̀, ẹ kalẹ̀ èèyàn mi, mo wá láṣálẹ́ yìí. Nǹkan tí mò ń béèrè, ẹjọ́ ẹ bá mi share, kẹ́dẹ̀ bá mi dá sí. Ẹ̀yin tẹ́ bá lè bá mi dá sí, ẹ bá mi dá sí. Tẹ́ ẹ bá dẹ̀ bá mi dá sí, màá lè manage àkókò mi náà ni. Ọ̀rọ̀ tá fẹ́ sọ ojú méjì. Kí nìdí tí oúnjẹ fi wọ́n ní Nàìjíríà? Kí nìdí tí a ṣe lè jẹun gidi ní Nàìjíríà? Kí nìdí tó yẹ pé nǹkan tá a rí là ń jẹ ní Nàìjíríà? Kí ló dé tá a lè pèsè nǹkan tá a máa jẹ fúnra wa láti fi wá lọ́kàn balẹ̀? Ṣé ìjọba ni? Ṣé COVID ni? Àbí kí ló fà? Ṣé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lágbàáyé ni? Especially ní Nàìjíríà, ẹ jẹ́ ká sọ, nítorí pé gbogbo èèyàn ló ń kígbe bí Nàìjíríà. Ṣàṣàlẹ̀ ni tí ò kígbe pé nǹkan wọn, kò sóúnjẹ, kò sówó. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá mọ nǹkan tó fà, ẹ bá mi Lawrence Adeboye, thank you very much. Lanre Oyesanya, ìyá mi Owóyẹlé Ọmọbùkọ́lá, thank you very much.
ẹ ṣé gan gbẹ̀yìn tẹ̀ ń join mi ẹ ṣé gan nǹkan tó bá fà á ẹ bá mi tẹ̀ síbẹ̀ yẹn kí n lè discuss lórí ẹ̀ lákọ̀ọ́kọ́ èmi nígbàgbọ́ pé gbogbo ẹ̀ náà ìkíní ọwọ́ ìjọba ni ètò ìjọba ni àgbékalẹ̀ ìjọba ètò policy government policy is the first key that can build a country, especially when we are talking of economy or food. Nigeria is in full crisis now because average Nigeria cannot eat 3 square meal. A lè jẹun ẹ̀mẹ́ta. Àwọn olúbomi wà wọ́n ń jẹ ẹ̀mẹ́rin, wọ́n ń jẹun lóru mọ́jú ni. Ṣùgbọ́n ìtawà máa jẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tá máa sùn. Ṣó yé yín? A lè rí jẹ. Ẹlòmíì á jẹ tàárọ̀, á jẹ tàlẹ́, ẹlòmíì kan ọ̀sán nìkan ló máa jẹ. Alẹ́ ó máa mú mi sùn, kí ló fà? A ti sọ fún àwọn ìjọba Nàìjíríà, ẹni tó bá ẹ bá wa share program yìí, ẹ bá wa share. A ti sọ several times pé nípa ọ̀rọ̀ oúnjẹ ní Nàìjíríà, àwọn ètò tó ń ṣe látijọ́ yìí, òun ló ń fà. Ṣé wá rí àkọ́kọ́, ìjọba ò lè máa gba oúnjẹ láyè láti wá sínú ìlú ẹ̀. Ìkànnì ẹ bitọ́ ti fail nìyẹn. Gbogbo ìlú ló ń gba oúnjẹ káàkiri àgbáyé, especially àwọn ìlú tó bá jẹ́ multicultural country or multi-ethnicity tó yẹ pé and then tó yẹ pé wọ́n máa ń gba àwọn àlejò láyè náà tó yẹ pé foreigner are many in the country. So ẹ gba oníkálukú láyè kó jẹun kó gbé oúnjẹ tiẹ̀ wá kí oúnjẹ lè kárí ìyẹn kan. Inú gbígbé oúnjẹ bọ̀ yìí tó bá ń bọ̀ níbodè lẹ ti máa tún rí owó. Ẹ lè short. Tẹ bá dẹ̀ rí owó ẹ lè help àwọn tó tún pèsè oúnjẹ nínú ìlú. Tẹ bá wá help àwọn tó ń pèsè oúnjẹ nínú ìlú nípa tẹ rówó yìí ẹ tún support àwọn tó ń pèsè oúnjẹ bí àwọn àgbẹ̀ nílùú. Ìyẹn kan. Ìkejì, environment. Ṣé environment Nàìjíríà dá láti gbin nǹkan àbí kí àwọn èèyàn wá kówó sílẹ̀? Especially gbogbo ìta ń gbọ́ gbogbo dìyàn herdsman, armed robbery, adigunjalè, gbogbo wọn. Ṣé rí pé oko ò ṣe é kọ ní Nàìjíríà báyìí? Tí gbogbo abákan sọ ọ̀rọ̀ Nàìjíríà, àbọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àbọ̀rọ̀ ilẹ̀ Ìgbò, àwọn nǹkan òfin tí àwọn ìjọba láti orí federal government, that is state government àti local government, wọn ò ní nǹkan kan tó dáa tó wà tèmi rí. Nígbà tí gọ́vnà tó wà lÉkòó á sọ pé òun lọ sí Kwara kọ́ ni àbí Ọ̀ṣun, á lóun lọ ń gbin oko sí Ọ̀ṣun. lÉkòó ó lọ ń gbin nígbà tí ilẹ̀ wà lÉkòó. Gọ́vnà Ọ̀ṣun náà ó lè jẹ́ pé àwọn ilẹ̀ Haúsá lọ́hùn lòun náà máa gbọ́kànlé. Likewise, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà àwọn náà ń gbọ́kànlé àwọn òyìnbó àbáwọn African country míì láti pèsè oúnjẹ. Wọn ò kọ́kọ́ tún lé wọn ṣe. One, tax àwọn èèyàn ó tún máa jẹ́ kí àwọn èèyàn má lè róúnjẹ jẹ, nítorí pé ẹni tẹ́ ń fún ní 40,000 naira tẹ́ ń yọ bí àbí 5,000 naira lára ẹ̀, bó ṣe máa affect ẹ̀ nìyẹn tí ò ní rówó jẹun, tó fi jẹ́ pé àìlera máa wà. Ṣé rí gbogbo àwọn nǹkan tó ń pa wá ní Nàìjíríà jù àìlera ni, nítorí pé àwọn nǹkan tá à ń jẹ á jẹ oúnjẹ tó dùn mọ́ wa nú, á ìfọ̀kànbalẹ̀ jẹun rí ní Nàìjíríà. Àwọn tó ń fọ̀kànbalẹ̀ jẹun ní Nàìjíríà, most of them, majority of them, wọn ò wo nǹkan táwọn ẹlòmíì máa jẹ. Ìjọba ò pèsè pé àwọn wo la lè, ìjọba ni mo sọ fún rẹ̀ pé ǹjẹ́ a pèsè pé a lè fáwọn èèyàn lóúnjẹ. A dúfẹ́ fún àwọn ọmọ Nàìjíríà nítorí pé àwọn tó láàánú wà ní Nàìjíríà. Ó kàn jẹ́ pé àwọn tó bá ti wà níjọba wọn ò láàánú. Ṣùgbọ́n àwọn aládàáni, bóyá ó travel abroad, bóyá ó ní private business, ó ní nǹkan, ó máa ń feedback sí community. Ṣẹ́yẹ yín, bóyá èèyàn kan wà nírú agbègbè Ọ̀ṣun yẹn sìn tó ń ṣe dáadáa, tó yẹ yín, àbí ó dìde láti bẹ̀, ó ṣe dáadáa, ó máa padà sílé. Bójọ́jọ́ ọdún ni á fáwọn èèyàn ẹ̀ ló jẹ.
àwọn ẹlòmíì tí ẹ máa ń ṣe ni pé oṣooṣù náà máa ń fáwọn èèyàn wọn yàtọ̀ sí fámìlì wọn, wọ́n á tún fáwọn ẹlòmíì lóúnjẹ. àwọn ẹlòmíì lọ dá NGO lẹ̀, wọ́n á pe àwọn ọ̀rẹ́ wọn káàkiri àgbáyé ní London, ní Lamẹ́ríkà, ní ẹjọ́ ẹ fún wa lówó, àwọn èèyàn wa tébi ń pa, ẹ fún wa láṣọ fáwọn èèyàn wa. gbogbo àwọn nǹkan yẹn ló ń jẹ́ kí àkàmáì tí rí pé àwọn èèyàn ń jẹ ara wọn. wọ́n ń jẹ ara wọn Nàìjíríà náà o. ṣé ní gbogbo àwọn tó ń pààyàn tó ń gé yẹn, gbogbo wọn náà kọ́ náà fi ń ṣòwò. ibi tí Nàìjíríà dédé àti rí àwọn tó ń ta oúnjẹ tó yẹ pé ọwọ́ èèyàn nínú ọbẹ̀ náà fi ń ṣe pepper soup náà ń jẹ nígbà tí wọn ò lè rí owó rẹ̀ ran mọ́. àwọn ẹlòmíì gan, mo ti rí ibi tí fídíò tẹ́pẹ́ lòmíì pa ọmọ ẹ̀, ó nítorí òun ò róúnjẹ jẹ, ẹ ló ti ya wèrè àbí ó kó sínú ọbẹ̀. kí ni ìjọba ń ṣe pàtó bí àwọn èèyàn ṣe máa jẹun? nítorí pé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. nígbà tí ìjọba wò ṣùṣù tí ó jẹ́ pé àwọn àgbẹ̀ tó ń ṣe oúnjẹ fún wa ní Nàìjíríà, àwọn àgbẹ̀ tó ń gbin nǹkan, ẹ lè protect wọn. èèyàn tó kó bílíọ̀nù wá láti abroad, millions dollars láti abroad, tó wá gbin nǹkan, tó ní pé òkè kóun dá oko sílẹ̀ kóun lè máa fún àwọn èèyàn lóúnjẹ, tó jẹ́ pé one, ọlọ́pàá ò jẹ́ kó sinmi, àwọn council ò jẹ́ ó sinmi, area boys ò jẹ́ ó sinmi, kidnapper ò jẹ́ ó sinmi, likewise àwọn herdsman, àwọn bandits wọn ò jẹ́ ó sinmi. ìjọba ò lọ láti protect àwọn people yìí, wọn ò ṣe CCTV sí gbogbo ọ̀nà táwọn èèyàn máa gbà. ìkíní. ìkejì, gbogbo àwọn oko yẹn wọn ò ṣe gbogbo ibi tá a ti ń gbin nǹkan. wọn ò ṣe gbogbo ibi tá a ti ń gbin nǹkan, wọn ò ṣàbò síbẹ̀. àwọn nǹkan yẹn ló fà á tí ebi fi ń pa wá. ẹ wá wo ọ̀rẹ́ mi kan ló pè mí, ó pè mí ṣàkíyèsí ilé gbígbé. kí ló fà á tí ilé fi di mílíọ̀nù? ṣẹ́rí tí bá gbọ́ iye tó ń ta lé Nàìjíríà, ẹ̀rù máa ń bà mí ni pé ǹjẹ́ mo lè ra lé láyé mi báyìí tí n bá wo owó iṣẹ́ tí mò ń ṣe o, tí gbogbo ẹlòmíì bá wo iṣẹ́. that is why tẹ́ fi rí pé ẹlòmíì àwa lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, nítorí pé à ń ra lé Nàìjíríà. ẹlòmíì ra lé 200 million, ẹlòmíì ra lé 20 million, ẹlòmíì ra lé 30 million, 40 million. bí mo ṣe rí ilẹ̀ tó ń ra lé 40 million ṣe rí. ẹlòmíì gan iṣẹ́ tí mò ń ṣe náà ló ṣe tó ń ra lé 40 million. ibo ló ti rówó? now ó lè rówó kó ra lé, ṣùgbọ́n kí ni ìjọba ṣe láti make sure pé ilé wà gbígbé fún àwọn èèyàn? ẹ wo, kò sí nǹkan tí ìjọba fi ń ràn wọ́n èèyàn lọ́wọ́ nípa ọ̀rọ̀ ilé. ẹ wò ó sìn, àwọn private individual náà dáwó fẹ́lòmíì láti kọ́lé, náà rent ilé fẹ́lòmíì. ẹlòmíì individual yẹn inú 10 naira 20 naira tí ò sí ló ràn àwọn èèyàn lọ́wọ́. nǹkan tí mo ṣe lè assume pé àwọn tó ń jọmọ Nàìjíríà wọn ò dá nìyẹn. wọ́n dá, àwọn ọmọ Nàìjíríà dá, a ní àwọn ọmọ Nàìjíríà rere, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó wà níjọba ni ò dá. àwọn lè ṣù, àwọn ni ò fẹ́ni fẹ́ni, àwọn ni ò fẹ́ni fẹ́re. ṣùgbọ́n àwọn tí ó travel ni o, àwọn tó ní iléeṣẹ́ kéékèèké, tẹ bá rí akitiyan wọn láti make sure pé àwọn èèyàn wọ́n gbègbè ayé tó rọrùn. ṣóyè yín, for example, ẹ wo cement ní Nàìjíríà. ọ̀rẹ́ mi send ó ní 3,000 non-star cement ní Nàìjíríà, ó ní ní Ghana 1,200. ẹ jẹ́ kí n sọ fún yín, mo ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, mo ní kí nìdí tí àwọn òyìnbó tó fi máa ń deny wa visa? òyìnbó ti rí Ghana wípé nǹkan dá Ghana, Ghana túlù ẹ̀ ṣe, oúnjẹ pọ̀ Ghana, ilé wà Ghana, iná wà Ghana, omi wà Ghana. Ghana ò dẹ̀ lè ju Èkó lọ ní population. now Nigeria over 200 million àgbàyà, kò lómi, kò níná, ìyà ń jà àwọn èèyàn ẹ̀. tó bá gbé bọ́ọ̀sì sílẹ̀ sí pé Amẹ́ríkà yá, Europe yá, bóyá lè máa rí 1/4 Nàìjíríà ní Nàìjíríà. so àwọn yẹn ti mọ̀ pé àwọn Ghana wọn ò rán láti travel mọ́.
nítorí pé ilé oge tó ge jẹ. Sudan ilé oge tó ge jẹ. Kenya ilé oge tó ge jẹ. Mozambique ilé oge tó ge jẹ. Even Eritrea bẹ́ẹ̀ ilé oge tó ge jẹ. Even Niger gan ẹ lè rí wọn kọ́nà òun travel. Ṣùgbọ́n Nàìjíríà nìkan ni wọ́n bí ìgbà kan fi ṣe Nàìjíríà ni. Èmi náà wà ńbẹ̀ o. Kò dẹ̀ ń ṣẹjọ́ èmi náà. Tí Nàìjíríà bá dá, tí future bá wà ńbẹ̀, èmi yóò ní dẹni tó máa wà nílùú ilé ni. Ṣùgbọ́n torí pé nǹkan tó lé wa wáyìí, àwọn kan ò mọ̀. Wọ́n dẹ̀ wà nù Nàìjíríà. Even àwọn kan wà l'abroad, wọn ò mọ̀ nǹkan tó lé wọn wá sí abroad. Ẹlòmíì rò pé ọ̀tá ló lé òun wá. Ẹlòmíì rò pé ilé bàbá òun náà ti ṣòun lòun ṣe dá abroad. Ṣùgbọ́n kò mọ̀ pé àìríjẹ àìrímu, àìríná àìrílò. Ẹ wo COVID tí wọ́n manage Nàìjíríà. Tí ò bá jẹ́ pẹ́lọpẹ́ level tí Nàìjíríà wà ní. A lè manage COVID tó bá yẹ pé rúlú òyìnbó ni. Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Gbogbo Nàìjíríà ti kú tán. Nítorí pé kò sí ilé ìwòsàn tó dáa. Ẹ bá mi sọ̀rọ̀, kí ló fà á tí wọ́n ṣe ń ta, tọ́rọ rẹ̀ mi ní kí n béèrè. Tẹ́ ẹ bá dé, good evening sir. Hey, my brother Abdulganil, thank you very much. Frank Dada, oh my chairman, my CM nìyẹn. Àwọn tó kọrin ẹ̀mí, Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ ṣé gan. Ẹ bá mi share program yìí. Kí ló fà á tó jẹ́ pé Ghana wọ́n ta block ní 1,200. Tó fi ń kọ́lé wọ́n wá ń ta ní 3,000 ní Nàìjíríà. Ṣé rí pé àwọn tó wà níjọba Nàìjíríà wọn ò ní orí tó ń rò. Gbogbo àwọn tó ń ṣèjọba Nàìjíríà wọn ò dá. Tara wọn náà ń jàdù. Wọn ò jàdù mẹ̀kúnnù rárá. Tó bá jẹ́ pé mi ni àwọn tó wà Nàìjíríà, mo ti sọ èmi ò bá wọn ṣòṣèlú mọ́ Nàìjíríà. Nǹkan tó bá wù wọ́n ni kan ṣòṣèlú. Bó wọn kan ṣe PDP, bó wọn kan ṣe APC. Personal business tèmi lè máa ṣe. Ṣóyè. Nítorí pé mo ti rí pé gbogbo 100% àwọn tó wà ní dídí lọ dé kánsẹ́lọ̀ ìkà ni wọ́n. Ṣùgbọ́n ó máa yé wọn tó bá yá. Wọn ò lè lọ scot free. Nígbà tó bá yá, àwọn ọmọ wọn á máa ṣépè fún wọn. Nítorí pé owó tẹ bá fi tọ́ ọmọ tó bá jówó ẹ̀jẹ̀ àbówó tó yẹ kó lọ sọ́dọ̀ àwọn èèyàn. Níbo ni council wà nílùú yìí? Abisoye ọmọ Èkó Òṣòdì yẹn ó ṣe fídíò kan last time. Ṣé rí gbogbo nǹkan tí Abisoye Òṣòdì ń sọ, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Tí àwọn òyìn ò bá lò kán lò. Ṣé rí ní 2 years time tá à ń bọ̀ Nàìjíríà. Àdúrà ló ṣe Nàìjíríà o. Ṣùgbọ́n àdúrà nìkan kọ́. Tẹ́ bá gbàdúrà tẹ́ ẹ bá fi action sí, kò lè wo kí prophet yẹn kí Ọlọ́run kó rán Mósè wá, kò lè gbà yín ní Nàìjíríà. Nítorí pé tí àwọn èèyàn ò bá gbọ́rọ̀ sí Mósè láti tẹ̀lé lọ, wọn ò ní kọjá odò yẹn. Ṣùgbọ́n ẹ ní Mósè Nàìjíríà lóríṣiríṣi Mósè. Mósè Nàìjíríà tó bá wá bá yín, ẹ máa tì dànù ni. Mósè oríṣiríṣi ni mo ti rí tí Nàìjíríà ní. Ṣùgbọ́n ẹ gbà láyè. Ẹ dẹ̀ ní Fáráò lẹ́fẹ́. Àwọn Fáráò yín yẹn, wọ́n máa kó yín di ẹrú títí ni. Nítorí Ọlọ́run rán Mósè sí yín. Ẹ kàn ń gbàdúrà ni. Ọlọ́run má jẹ́ gbàdúrà gbàdánù Nàìjíríà. A ní wòlíì Nàìjíríà. Ṣùgbọ́n nítorí pé owó, ìfẹ́ owó, mo rí àwọn wòlíì kan mo kàn máa ń rẹ́rìn ni. Nítorí ìfẹ́ owó kò jẹ́ kí a sòótọ́ ní Nàìjíríà. Gbogbo àwọn wòlíì ta ní, wọn ò lè sọ fún ìjọba wípé kò yẹ kí blọ́ọ̀kì jẹ́ 3,000 naira. Kó dẹ̀ jẹ́ 1,200 ní Ghana. Àwọn òyìnbó ti gbá research nípa Nàìjíríà. Wọn ò ní láti rìn jìnnà. Gbogbo àwọn òyìnbó tó ń fún wa lówó náà ní embassy Nàìjíríà. Náà ní ambassadors. Wọn ò ní kọ́kọ́ ambassadors wọ́n kàn wá jókòó Nàìjíríà láti wá máa gbádùn bí àwọn ti Nàìjíríà ṣe lọ ń ṣe. Tó máa lọ gbé aláṣẹ́wó, tó máa ṣe oríṣiríṣi àwọn ambassador
tó máa gbéyàwó wá tó máa ṣe ìgbádùn tó ò ní rántí àwọn tí ambassador ò ní ṣe kò ní tọ́jú àwọn ọmọ ìlú ẹ̀ tó wà nílùú tó yẹ kó wà. Àwọn òyìnbó àtàwọn Africans tó ń wá Nàìjíríà wọ́n ti ráṣìírí yín, wọ́n rí àṣírí yín tú. Íńtánẹ́ẹ̀tì wá bà gbogbo ẹ̀jẹ̀ fún Nàìjíríà. Báwo ni blọọkù ṣe máa jẹ́ 3,000 Nàìjíríà tó máa jẹ́ 1,200 ní Ghana? Ghana tún jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n lẹ́nu rárá. Ghana wá ní gbogbo nǹkan. Despite pé wọ́n ní challenges wọn o. Lè rí kán dárúkọ Ghana níbì kan pé ṣùgbọ́n Nàìjíríà number 1 ni. Ẹ wo corruption index. Nàìjíríà ní number 2 ní gbogbo Africa. Tó bá dẹ̀ sọ fún wa pé àwa aṣèbàjẹ́ kàkà ká gbọ́ràn sí ẹni tó ń sọ fún wa pé àdá lẹ́nu. Ṣùgbọ́n àwọn tó ń tàn wá wípé àdá tó bá ń tàn wá ń tanra wa ni. Nigerians individual mo sọ pé they are very great people all over the world. Mo respect kò sí gbogbo Nigeria tó wà all over the world. Àwa là ń tún gbogbo ìlú tá bá dé ṣe. Àwa là ń là wọ́n lójú. Tá bá wá là wọ́n lójú tán wọ́n wá ríran pé ẹ̀yin people tí ń pọ̀ tí Nigeria máa ń pọ̀ torí pé ìyà tó ń jẹ wá nílé ìkanra la fi gba visa Nigeria agídí àwẹ̀ ìfún olówó mi ó kó gbogbo owó ẹ̀ ó fẹ́ ta lé ẹ̀ta náà ẹ̀ torí pé kò ó lówó ó jówó Nigeria torí pé ó mọ̀ pé Nigeria ò dáa. Báwo lọmọ mi ṣe máa lọ lóyìnbó? School wà Nigeria o, school Àtíkù gan wà ńbẹ̀ tó jẹ́ pé American school winners wà ńbẹ̀, best school wà Nigeria, private school. Ṣùgbọ́n torí pé ó mọ̀ pé Nigeria ò dáa ìkànnì ó rán ọmọ ẹ̀ lọ sí abroad pé kó lọ kàwé ńbẹ̀. Ó máa sọ fún pé ó ti ra lé fún níbẹ̀, ó ra lé fún ni, most of them ra lé fún ọmọ wọn ni. Àwọn ọmọ wọn sọ́fà, àwọn ọmọ wọn náà máa ń lọ sí club nígbà tí London sì dá Amẹ́ríkà dá. Gbogbo àwọn ọmọ olówó yẹn rí wọn ní club, wọ́n ṣe ìlú yẹn náà bí wọn sí o. Àwọn ọmọ Nàìjíríà ni o, Nàìjíríà náà ti ń pe owó wọlé o. Ẹ wá rí wọn máa ná wọn máa pop champagne ní Britain sorry or America. A máa wò wọ́n pé ẹ wá bó náà àwọn people yìí ti ń rówó. Àwọn ọmọ tó wá kàwé nìyẹn o. Àwọn ọmọ tí bàbá wọn jí owó Nàìjíríà. Kánsẹ́lọ̀ gan ọmọ wọn wà ńbẹ̀. Kánsẹ́lọ̀ gbẹ̀yìn. Ẹ má fojú tẹ́ńbẹ́lẹ̀ kánsẹ́lọ̀. Gbogbo owó yín náà ń kó jẹ. Wọ́n dẹ̀ rí pé blọọkù di 3,000. Blọọkù wọn, ilé wọn ò lè ṣe bí Algeria. Ṣé Algeria ni àbí Morocco ní 1990 bóyá 2001. Wọ́n fi odindi ibì kan ibẹ̀ yẹn dàbí Èkó. Wọ́n fi kọ́lé lọ rẹpẹtẹ. Wọ́n fọ́ wọn ọmọ wọn tà fàlejò. Ìgbà yẹn Gali Nahaba ìgbà yẹn Ọbásanjọ́ ni. Gali Nahaba ló lọ represent Nàìjíríà nígbà tó ń ṣí gbogbo ilé yẹn. Wọ́n ṣe ilé yẹn fún àwọn ọmọ wọn. Wọ́n sọ pé wọ́n máa fún àwọn ọmọ wọn. Àwọn tó ń ṣiṣẹ́ wọ́n máa tà fún wọn ní owó ẹ̀dínwó. Àwọn àlejò náà máa tà fún tó máa tún rí mọ́ owó bí Britain ṣe ń ṣe. Ẹ ṣé Àyìndé Fọlá Fatai Prophetess Ebenezer Bukola thank you very much. Ọláyínká Tèmítọ́pẹ́ God bless you. Muideen Adisa ẹ ṣé gan. Ẹ bá mi share program yìí. Ṣé rí ẹ jẹ́ kí a jókòó ká sọ fún ìjọba policy táwọn olúbomi máa ń ṣe fún ilé. Ìjọba lè ra block, wọ́n lè ṣe block, wọ́n lè ṣe ilé, àwọn náà nílẹ̀. CFO wọn ò ní sanwó ẹ̀. Town planning wọn ò ní sanwó ẹ̀. Planning sorry wọn ò ní sanwó ẹ̀. Wọn ò dẹ̀ ní sanwó survey, quantity surveying because we have a lot of surveyors. We have architects, we have town planners, we have everybody in the ministry. Nínú iṣẹ́ ìjọba they are there. They don't need to pay them. Ìjọba ló ní most ilẹ̀. They can easily build houses for us. Báwo la ṣe ẹ wo orú ilé tọ́nà ń kọ́ kákàkiri ní nọ́ọ̀tì náà the same thing ni o. Tẹ bá rí i pé àwọn ọbẹ̀ yẹn làwọn bàdó àwọn ritualists máa ń lọ nítorí pé wọn ẹ rí ni. Ẹ rí i pé wọn ò lè lọ sí àwọn ritualists ò lè lọ sí irú VGC, VI, Ìkòyí, GRA Ìkẹjà. Wọn ò lè lọ bẹ́ẹ̀ nítorí pé ò lè dédé pagiri wọbẹ̀. Ṣùgbọ́n wọ́n lè lọ sí Kòròdú, wọ́n lè lọ sí Jẹ̀dẹ̀, wọ́n lè lọ nítorí pé oníkálukú ló kọ́ ẹlòmíì kọ́lé. Nǹkan tó fi ṣe lẹ̀kùn aṣọ́lẹ̀ ẹlòmíì fi ṣe lẹ̀kùn àti window.
ó dẹ̀ máa dé táì láàárọ̀ ó ń lọ bí iṣẹ́. Ẹlòmíì kọ́lé ilé tí ò tiẹ̀ ní wíńdò rárá lẹlòmíì gbé. Ṣùgbọ́n àwọn ìjọba ilé ẹ̀ ń lọ, wọ́n rí gbogbo bí ìyà ṣe ń jà àwọn èèyàn yìí. Wọ́n dẹ̀ rí pé àwọn kan ta blọ́ọ̀kù ní 3,000 naira. Wọ́n dẹ̀ rí oye tó ń ta cement. Ó yẹ kán dẹ̀ mọ̀ pé oye èlò náà àwọn èèyàn gbà sálárì. Most of them tẹ̀lé rí tán bá wà ní òṣìṣẹ́ ìjọba, wọ́n ń ra lé 20 million tí wọ́n tẹ̀ tún wá ṣe olóṣèlú. Béèrè pé báwo náà ṣe ṣe. Nǹkan tó fà á tí everybody fi ń ṣe ìtòhun nìyẹn. Téèyàn kan bá ń ṣiṣẹ́ ìjọba tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ lé ní sí tó pẹ́ lákàùnt tàbí nǹkan tó bá sáré ra lé 20 million, tó bá jẹ́ lùbòmíì ni wọ́n á query pé bó ló ti rówó. Tó bá jẹ́ pé ẹ máa ń query àwọn kánsẹ́lọ̀ yín ṣáàmà yín tó ń kọ́ hòtẹ́ẹ̀lì lẹ́yìn ọdún méjì tán débẹ̀ tán kọ́ multi-story building hotel, àwọn governors yín tẹ̀ ń rí tán kọ́lé tán kọ́ estate lọ. Estate náà kò ń ṣe pé wọ́n máa gbà yín síbẹ̀, wọn ò ní gbà yàn síbẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló fà á tó fi jẹ́ pé blọọkù wọn ní Nàìjíríà, oúnjẹ wọn Nàìjíríà, tí ìjọba ò dẹ̀ wo nǹkan tó lè ṣe sí láti ran wọn lọ́wọ́? Ẹ wo gbogbo àwọn tó ń kọ́lé lọ ní gbogbo ìgbèríko yẹn. Èló níjọba máa fi help wọn láti make sure pé ilé yẹn ní standard. Ìjọba gan ló yẹ kó ṣe plan ilé lẹ̀. Tó bá jẹ́ pé àtẹ̀lé nǹkan tí Jákàndé àti Gowon ṣe ni àti Ọ̀tẹ́dọ́lá, nǹkan táwọn bàbá yẹn ṣe, tó bá jẹ́ pé àtẹ̀lé láti ìgbà yẹn, ká tẹ̀ sọ pé àwọn àmì débẹ̀, àwa náà la ṣe àmì lọ́kàn, nítorí àmì gangan kọ́ ló ń ṣèjọba. Àwọn ara wa náà náà yàn sípò, àwọn náà yàn sí kọmíṣánná, àwọn náà yàn sí káyàkiri. Àmì kan jẹ́yàn kan bẹ̀ ni. Ẹ wò gbà tí Márúwá dé tó dé sí Nàìjíríà tó ṣe gọ́vnà Lagos State. Márúwá ni àmì kan tó wà ń bẹ̀, àwọn yòókù àwọn èèyàn wa ni. Wọ́n dẹ̀ báṣẹ́ Jákàndé jẹ́. Àwọn ilé tí Jákàndé kọ́ yẹn, bó ṣe Jákàndé ti plan gbogbo ẹlẹ́dẹ́ kò dú, ó ti ṣe títì, ó ti ṣe kò ìkọ́lé, ó ń kọ́lé lọ ni, ó dẹ̀ tún ti ṣe plan, ó ti ṣe gọ́tà lẹ̀, wọ́n ti ṣe ibi tí street light máa wà lẹ̀, wọ́n ti ṣe ilẹ̀ lọ, kẹ́kọ̀ọ́ máa kọ́lé síbẹ̀ ni. Kò ṣe pé ibì kan máa dédé lọ kọ́lé, wọ́n ti ṣe gbogbo plan ní street yẹn lẹ̀, street by street, pé kẹ́kọ̀ọ́ máa ra lẹ̀ kẹ́ máa kọ́lé síbẹ̀. And the máa yẹ dẹ̀ ní intention láti máa kọ́lé Jákàndé lọ different kind of housing estates. Àwọn kan fún olówó, àwọn kan fún mẹ̀kúnnù. Ìwọ tó bá lówó wàá ra ilé, gbogbo yẹn á máa gbélé. Ẹ wo wọn létí Jákàndé kọ́ yẹn. Kí ló dé tó yẹ pé irú àwọn Tinubu ò lè kọrú ẹ̀? Kí ló dé tó wọn lè ṣiṣẹ́ lérú ilé bẹ́ẹ̀ yẹn? Tó fi jẹ́ pé àwọn èèyàn wa lọ ń kọ́lé jágbajàgba ní 21st century. Ilé tí ò ní ṣáláńgá. Jákàndé dìdí jáde ńgbà yẹn. Ó dìdí kọ́ tọ́ílẹ̀tì fún everybody lọ́fẹ̀ẹ́ lófò. CWC, Jákàndé ló jẹ́ ká mọ̀ nǹkan tó ń jẹ́ CWC. Ó dẹ̀ kọ́ lọ́fẹ̀ẹ́ lófò ni. Ó dẹ̀ tún mú omi, ó mú wọlé kankan. Àmọ́ pọ́n máa ń mú omi wọlé. Àmọ́ kan máa ń mú omi wọlé, àmọ́ kó mi máa ń wà nulé. Jákàndé ló jẹ́ ká mọ̀ kó mi máa ń wà nulé. Ìgbà yẹn a máa lọ pọn kànga ni. Tá bá ń gbé Ṣómólú a lọ pọn kànga ní Bàrígà, nítorí pé Bàrígà ilẹ̀ olómi bẹ̀ ni kànga máa ń wà. A máa lọ fa omi lọ́nà jíjìn. Pókìtì pò inú abọ́ drum náà máa ń sọ̀gbẹ́ sí. Tẹ́ bá ti yàgbẹ́ sọ síbẹ̀ ẹ nùdí. Jákàndé ló sọ pé òun ló stop ẹ̀. By then, ẹ wo gíà yẹn, technology ti wà, a lot of things ti wà. Ṣùgbọ́n yìí mọ̀rú system yẹn ṣe estate, ẹ wo àwọn estate tó ń kọ́ Nàìjíríà. Estate míì tó bá wọ bẹ́ẹ̀ náà, kẹ́ lè mọ̀ pé kà ní ìjọba Nàìjíríà. Tẹ́ bá wọ estate míì Nàìjíríà, mo fi Ọlọ́run ṣe ẹ lè mọ̀ pé Nàìjíríà lẹ wà. Omi wà, toilet wà, omi wà, iná wà ní estate yẹn. Even estate mi gan os clinic wà ńbẹ̀. Àwọn ọmọ Nàìjíríà náà dẹ̀ ló ń gbé bẹ̀. Àwọn ọmọ Nàìjíríà kan sọ wọ́n sínú òkùnkùn ayérayé. Kódà kánsẹ́lọ̀ ó ti gbàgbé ìwọ tó ní school sir tó jẹ́ kánsẹ́lọ̀. Even tó bá jẹ́ graduate gan tó jẹ́ kánsẹ́lọ̀, ó ti gbàgbé ibi tó ti dìde. Wà wá di kánsẹ́lọ̀ tán, wà wá gbọ̀nà London lọ, Amẹ́ríkà ló wù yín lọ. Nǹkan tẹ́ kan fẹ́ ṣe nìyẹn. Kò sí èrè kankan tẹ́ lọ mú wá l'Amẹ́ríkà yẹn. Owó tó yẹ kẹ́ fi tọ́jú àwọn èèyàn ní local government, kẹ́ fi gbalé fẹ́lòmíì, kẹ́ fi support àwọn aláìní. Ó máa ń dùn mí nígbà tí n bá rá àwọn èèyàn títì
kánsẹ́lọ̀ dẹ̀ ń kọjá nírú gbòòrò yẹn ó rí àwọn èèyàn títí kánsẹ́lọ̀ tó dìbò fún tó ń gbawó tó ń pín owó ní local government ó dẹ̀ ń kọjá lọ ní títì ó rí àwọn tó ń ta bọ̀ọ̀lì ó rí ẹlòmíì tó pọnmọ sẹ́yìn inú oòrùn kánsẹ́lọ̀ mi tí ì rí kánsẹ́lọ̀ ẹyọ kan tó lọ sádùúgbò tó bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri láti máa béèrè pé kí lẹ fẹ́ nítorí iṣẹ́ kánsẹ́lọ̀ nìyẹn kánsẹ́lọ̀ ló yẹ kó mú rìpọ́ọ̀tì lọ sí kánsù pé lágbègbè mi o kò sómi o kò síná títì ò dáa nǹkan tó yẹ kán ṣe nìyẹn àdúgbò mi ìyá ń jẹyàn kan ó kọ lẹ́tà sí mi mo dẹ̀ fẹ́ ká yanjú ẹ̀ èèyàn kan wà ládùúgbò mi tó ń ta bọ̀ọ̀lì wúmà yẹn ò nílé ẹ wo ibi tó ń sùn kánsù adé approve owó nínú owó tó wọ̀nyàn wà tó wà àwọn kan wà tó yẹ pé ó wà fún humanity nínú government irú owó yẹn ni ó yẹ kí kánsẹ́lọ̀ mú kó lọ fi tọ́jú èèyàn ṣé ní kánsẹ́lọ̀ tẹ́ bá rí ládùúgbò yín ó kù sí lọ́wọ́ mi ìran yín pé ẹnà kánsẹ́lọ̀ mi ìran yín nǹkan tí mo kàn mọ́ tó yẹ kẹ́ ṣe ni pé kánsẹ́lọ̀ ni o chairman local government ẹ lọ wo nǹkan tó ti ní lẹ́nu ìgbà tó ti di kánsẹ́lọ̀ wọn ò lè ṣiṣẹ́ mi mọ́ ẹ lọ wo kánsẹ́lọ̀ nínú kánsẹ́lọ̀ yín láti 1999 èyí tó jẹ́ doctor ẹ lọ wo èyí tó ní hospital nu wọn èyí tó jẹ́ nurse tó bá wọn ṣòṣèlú ẹ lọ wo èyí tó ní hospital nu wọn èyí tó jẹ́ pharmacy ẹ lọ wo èyí tó even lawyer gbogbo àwọn lawyer wọn ò ní chamber mọ́ aláùsá ní chamber ẹlòmíì kútọ̀ òun ní chamber ẹlòmíì lábẹ́òkúta lóńdó ọ́fíìsì ìjọba ní chamber wọn ò lè ṣe that is why ẹ fi rí pé wọ́n máa rìn ín pani slave lẹ máa jẹ́ kò ń ṣèpè nítorí pé bó ṣe ṣe yìí wọ́n ṣe débi pé àwọn nìkan wọ́n máa hold on to that power títọ́ máa fi kú that's why pé wọ́n rí a lot of money ó yẹ kán ju bẹ́ẹ̀lẹ̀ nípa mo tẹ̀ tí rówó tó jẹ́ invest kí n dẹ̀ dá padà fáwọn àwọn bàbá kan wà bẹ́ẹ̀ mi kan ní láti dárúkọ ni ó kù sọ́wọ́ ẹ̀yin tẹ́jọ́ ọmọ Nàìjíríà bàbá kan àgbàyà tó jẹ́ pé nínú ìjọba láti before 1999 látàyè ìgbà zero party látàyè ìgbà UNCP ló ti wà níjọba bàbá yẹn ti wọ bí 80 something ó tún ìpẹ́ láwọn tó ń gbé contract fún ó ti kọ́lé sí Victoria Land ó kọ́lé sí Ìbàdàn ó ní hòtẹ́ẹ̀lì ó ní gbogbo nǹkan kò dẹ̀ mọ̀ kí ló fẹ́ fi kíní ṣe ó ti train àwọn ọmọ ẹ̀ máa talé yẹn ni gbogbo nǹkan tó ní máa parun ni nítorí pé àwọn ọmọ ẹ̀ ò lè mójútó lé yẹn jẹ́ kí n sọ fún yín ẹ ti tọ́ ọmọ yín débi pé especially ẹ̀yin tẹ́ẹ̀rán ọmọ yín lọ lóyìnbó tó bá máa padà wá wọn lè gbèrú lé yẹn company tẹ́yìn nìyẹn tó ń ṣe ke yẹn àwọn ọmọ yẹn ò lè ṣe ke hòtẹ́ẹ̀lì tẹ́yìn ń lò sí yẹn tẹ́ pè ní 5 star yẹn by the time tẹ́ bá kú àwọn ọmọ yẹn máa ta ni gbàǹjo náà máa lù nítorí pé àjókòó ká ro nǹkan tá à ń ṣe àwa tá à ń tẹ̀lé wọn ẹ má tẹ̀lé olóṣèlú Nàìjíríà mọ́ ẹ má bá wọn ṣòṣèlú mọ́ ẹ jọ torí ọlọ́ẹ̀ ṣe jẹ́ káwọn olówó máa àwọn tó ń ṣòṣèlú yẹn jẹ́ kó máa ṣe ẹ̀yin tẹ̀ ń jìyà yẹn má tẹ̀lé wọn kàkà kẹ́ tẹ̀lé wọn ẹ gbára yín lọ́wọ́ wọn pé ẹ fẹ́ máa ṣiṣẹ́ wọn ẹ kàn ń sìn wọn ni ẹ máa lọ jókòó sílé wọn tó bá kú ẹ̀yin lẹ máa ké bí ìgbà tí town crier ẹ̀yin lẹ máa ké àwọn ọmọ wọn ò ní ké ẹ̀rọ àwọn ọmọ wọn kọ̀ calm ni àwọn ọmọ olówó wọn ṣẹ̀dé láti London America oh my dad oh God forgive my dad dad has gone, you know. My dad has dropped, you know. Well, we're going to take care of that, eh? Wọ́n pè MIC, how much is the casket? 10 million. Can you give me 2? Wọ́n tẹ̀ tún ra 2 casket méjì náà máa rà. Ṣóyè yín, wọ́n lè lò kan wakekeeping kan lò kan níjọ́ tó máa sín. Kí la fẹ́ fi gbé bàbá wa lọ sí láti Èkó lọ sí Jẹ̀bú? No, aircraft la máa lò. You know, Boko Haram wà lọ́nà, we're going to use aircraft. Ẹ̀yin wèrè tí ẹ̀ ń tẹ̀lé wọn, ẹ wá jókòó, ẹ wá wọ̀ wọn lówó, ẹ wá scheme wọn wọlé. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ orí kan náà lẹ́jọ́ ní o. Ṣùgbọ́n àwọn ẹ̀yin á wá jókòó síta sí pavement síta nílẹ̀lẹ̀ níbi gọ́tà. Ẹ máa ké, ẹ daṣọ borí báyìí. Ẹ torí pé ó ti fọ́mọ yín ní 10 naira láti lọ sí school. Ó ti fọ́mọ yín, ó ti fún yín lóúnjẹ rice àti kíní, ẹ lọ jókòó síbẹ̀. Tó yẹ kẹ́ jókòó kẹ́ rórí yín
kẹ́ béèrè ẹ̀tọ́ yín. Kí ni àwọn nǹkan tó yẹ káwọn people yìí ṣe fún yín? Ẹ wo àwọn èèyàn ládùúgbò táwọn èèyàn identify máa wo oríṣiríṣi lórí mídíà táwọn èèyàn lọ fún wọn lówó. Ẹlòmíì á pọn ọmọ sẹ́yìn inú oòrùn, ìyà máa jẹ, kò ní ró mímu, kò ní ró jẹjẹ. Councillor dẹ̀ owó ń wọlé láti Abuja, wọ́n ń pín every month, you know, they just share the money. They don't care about individuals who are sick. They don't care about individual. You understand? Ẹ jẹ́ ká kí ló fà á tí block fi wọ́n pa wá lọ ni. Àwọn mọ̀ kán wọ́n lè rà kán ta block ní 30,000 wọ́n máa rà. Tó bá ṣe dé láti Abuja wọ́n máa pín ni. Chairman á pín, local government chairman á pín, council secretary á pín, council treasurer wọ́n máa pín. Àwọn bíi 5 náà pín gbogbo local government. Ṣé wá rí àwọn ọba tó wà local government wọ́n wá ṣe wá fún àwọn yẹn ní díẹ̀díẹ̀. Ṣé rí àwọn kan wà tẹ́ pé wọ́n máa ní àgbàgbà ẹgbẹ́, wọ́n á fún àwọn àgbàgbà ẹgbẹ́ náà ní díẹ̀díẹ̀. Ẹ lọ bá mi fún bàbá ìdí àgbọn, bàbá ìdí àbà, olórí wọn bẹ̀ lọ fún ní bóyá 10,000 naira náà máa fún yẹn lóṣù. Àwọn ti mú millions. Bàbá ìdí àbà náà sáyé lọ pé ìyàwó àní ìyá Kàmọ́rù ó yá lọ ra adìẹ wá, lọ ra oúnjẹ wá, ó ti tán, ó ti payé ara ẹ̀jẹ̀ àtayé àwọn ọmọ ẹ̀. Kí ni àwọn àgbààgbà yẹn wà fún? Ṣé ló yẹ kán sọ pé ẹ wá ní àdúgbò wa kò sí iná, kò sómi, ẹ ṣe fún wa lómi. Tó yẹ kán lọ bá gọ́vnà pé ẹ fún wa lómi. Àwọn ilé tí à ń sọ yìí wọn ní toilet. Àjàkálẹ̀ àrùn tó wà Nàìjíríà tó ń bá wọn jà ó ju COVID lọ. Malaria tó ń bá wọn jà tó ń pa wọn lójoojúmọ́. Ẹ lọ sí General Hospital, ẹ lọ wo card, kẹ́ lọ wo nǹkan tó ń pa àwọn èèyàn brought in dead àti tó brought in dead, kẹ́ lọ béèrè nǹkan tó pa wọ́n. Àjàkálẹ̀ àrùn ni. Ṣóyẹ yín nítorí pé àwọn èèyàn ò lè kọ́lé gidi. Ẹ wo ibi tó yẹ pé ẹ wóru Lagos Island yẹn, majority ilé tó wà ń bẹ̀ gbogbo ẹ̀ counterfeit ni. Àwọn tó ń kọ́lé níbẹ̀ tíjọba filẹ̀ kan máa kọ́lé, ṣé wọn kò tó yẹ pé ìjọba ló kọ́lé yẹn wọ́n máa kọ́, ó máa solid, wọ́n á dẹ̀ gbé fáwọn èèyàn ní reasonable amount. Yes, Oriaki, I was in Alausa Environmental Sewage Department during the time, and the toilet we built for them then was VIP, ventilated, improved latrine. Honorable Fusho William was assistant director. Yes, thank you very much, Oriaki. Ẹ jọ̀ọ́ nígbà yẹn wọ́n ní ẹ wò Alausa Environmental Sewage Department. Environmental Sewage Department yẹn kò yé yín nígbà yẹn Jákàndé ẹ wò sí irú àwọn ilé tó wà ní Kòòdú, Ògìjó nǹkan yẹn, àwọn ilé yẹn wọn ní ìmọ́tótó kankan rárá. Wọn kò sí ìmọ́tótó kankan bẹ́ẹ̀, kò sómi. Ibi tí ò bá sómi àrùn ni. Nǹkan tó yẹ kí ìjọba ṣe priority nìyẹn, kò ṣe Lagos State nìkan generally. Mo dẹ̀ gbọ́ pé ní northern part of the country tẹ bá rí owó tó ń invest sórí omi, bọ́ mi mọ̀ bóyá omi ẹ bóyá ó ń ṣiṣẹ́ o, bọ́ mọ̀ kàn invest owó tẹ bá ń gbọ́ lójoojúmọ́ ẹ máa gbọ́ water resources kìíní kan, ibẹ̀ ni minister water resources ti máa ń wá. They get a lot of money from foreign countries. Ní Nàìjíríà nílẹ̀ Yorùbá mi ìgbọ́ nǹkan tó jọ mọ́ water resources, even agriculture mi ìgbọ́ rí, bọ̀ wá máa gbọ́ ní north. Jákàndé Fúnṣọ́ Williams, nǹkan tó dùn mí nìyẹn pé ẹni tí ò bá jẹ́ gọ́vnà wa Lagos State nìyẹn. Àwọn náà ṣèpínlẹ̀ gbogbo ìpínlẹ̀ kan tí Jákàndé ṣe ń gbà yẹn. Àwọn assistant director ń gbà yẹn. I could recollect. That man, ọ̀wọ́n náà design Èkó tó ń jẹ́ Èkó tí gbogbo wa fi pín, ta fi kún sórí igun mẹ́rin Èkó. Lẹ́yìn tí federal government ṣe tiẹ̀ tán ṣe Festac tán ṣe gbogbo kínní, àwọn náà jẹ́ kí àwọn bàbá wa lọ káàkiri àárín Èkó. Gbogbo àwọn bàbá wa Erúgùṣì àbí kí náà ń pè Erúkùṣì Èkó ní gbogbo wọn wà. Island ní gbogbo everybody wà. Jákàndé ló jẹ́ kí gbogbo everybody split. Nígbà tó yẹ pé nígbà yẹn àwọn ilé tó wà lẹ́kọ̀ọ́ àwọn ilé yẹn ò dáa. Jákàndé dẹ̀ ní plan pé wọ́n máa kọ́ díẹ̀ estate. Òun lẹ fi rí phase 1, Adéníjì phase 2. Ẹ wo àwọn ilé yẹn. Ìjọba mélòó ló ti ní kàtàkùn pé àwọn military, lẹ́yìn military ìjọba mélòó ló ti wà ní Lagos State, even Ogun State. Ẹ wo wọn já wa.
Lógùn state àwọn ọjà tó wà níbẹ̀ tí wọ́n kọ́ àwọn ọjà tó yẹ pé irú Tẹ́jú Oṣó yẹn bí ọjà wa ṣe yẹ bí gbogbo yẹ kí gbogbo ọjà wa ṣe rí nìyẹn ó Tẹ́jú Oṣó ni mo sọ kò ń ṣe ìtàn kọ́nsìn ọjà tí mẹ̀kúnnù àtolówó máa ń ná bí àwọn bàbá wa ṣe filẹ̀ nìyẹn. So what are we saying? Ẹ̀yin èèyàn ẹ jókòó kẹ́porí yín ẹ lọ bá chairman local government tẹ́ bá fẹ́ kí Nàìjíríà dá ẹ bẹ̀rẹ̀ láti local government gbogbo ìtẹ́ ń lọ sí aláùsá ẹ má lọ bá wọn láláùsá tó bá ti bà wọn local government ó máa bà wọn láláùsá local government yìí sì láti wọ̀ ẹ kó ogun lọ sí local government kọ̀ọ̀kan kẹ́ lọ bá chairman local government bó ṣe ń ṣèjọba kọ́rì láyé àtijọ́ tẹ́ bá rà wọn tó ń pè councillor respect máa ń wà fún wọn nítorí pé councillor máa ń ṣe ètò àdúgbò ni ẹ wo ọjà wa mo ti sọ dáadáa ẹ má jẹ́ kí n deviate lórí mi lọ sọ́jà lẹ́nìí mo ń lọ sọ́jà sórí foodstuff kí ló dé tí oúnjẹ fi wọ́n kí ló dé tí local government kankan tí wọn ò ṣètò oúnjẹ kí ló dé tí local government kankan ò ṣètò agriculture pé oúnjẹ yìí tí local government bá ń ṣètò fúnra wọn rí pé local government máa control gbogbo àwọn farming even gan gbogbo àwọn farms even gan tó bá tẹ̀ yẹ pé wọ́n gbà hàn síbẹ̀ rí pé àwọn haúsá yẹn ò ní lè débẹ̀ nítorí pé ìjọba ló ní àwọn fáàmù yẹn ìjọba lọ́wọ́ ń bẹ̀ nǹkan tó fà á ni pé ìjọba kùnà láti ṣe ẹ̀tọ́ wọn gbogbo àwọn fáàmù káàkiri tó bá jẹ́ pé ìjọba náwó ń bẹ̀ bí àwọn èèyàn ṣe wà ìjọba ń fún wọn lówó láti ṣe ọ̀gbìn ṣòye yín wọn ò ní àlá òkè àwọn haúsá yẹn kàn máa tẹ oko yẹn mọ́lẹ̀ tó bá jẹ́ pé àwọn ìjọba like majority tó ní farm Nigeria farmers in Nigeria tí farmer bá invest 50 million sórí ilẹ̀ tí ìjọba bá invest 50 million pẹ̀lú ẹ̀ tó ṣe partnership ẹ rí pé àwọn ìjọba tó bá gbọ́ pé haúsá kan wọ orí ilẹ̀ yẹn wọ́n máa gbé ni but because ìjọba ò kíá ṣebí ẹ̀yin lẹ́lẹ́ ṣe àgbẹ̀ ẹ̀yin lẹ́ ní fáàmù yín they don't care about it kàkà bẹ́ẹ̀ ìwọ tó wá fẹjọ́ sùn ni ìjọba tún máa mú ló tún máa blame pé kí ló lọ ṣe ní oko ní time báyìí so gbogbo àwọn nǹkan yẹn òun ni ó ṣe òun ló fún wa ní problem building material kí ló dé tó wọ́n kí ló dé tí rin wọn Nàìjíríà náà ti ń ṣe rin tí àwọn local government kọ̀ọ̀kan bá invest sórí block building wọ́n máa rí owó local government tó yẹ pé gbogbo wọn orí wọn ti dàrú wọ́n máa retí kí ló ń pe owó tó ń gbà l'Àbújá yẹn wọ́n máa retí ẹ̀ IGR no IGR wọn ṣọ́n máa tiẹ̀ ní IGR kankan ní àpò náà pa yẹn sí owó tó ń gbà l'Àbújá gangan revenue tó ń gbà l'Àbújá òun ni gbogbo wọn máa dóde every month wọn ò lè jókòó pé kán wọn ok ẹjẹ block ṣe wọn kí ló dé tíjọba local government wọn ò lè ṣe block industry gbogbo àwọn staff wọn tó wà lẹ engineering department tó wà building department bóyá engineering àbí building department kí ló dé tó wọn lè lò wọn kán wá space bí local government ṣe wà yẹn wọn wá space wọn á bẹ̀rẹ̀ block wọn máa ṣe block wọn máa ṣe cement sorry I think cement ní bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan sorry tí mo sọ pé block cement náà pè ní 3,000 ní Nàìjíríà so cement ní Ghana ó jẹ́ 1,200. ẹ wo school náà táwọn bàbá wa Jákàndé kọ́ nígbà tí àwọn èèyàn lọ school gbà yẹn tó yẹ pé àwọn ọmọ olówó ló máa ń lọ school federal school agbára káká ni àwọn bàbá wa wò pé kí la lè ṣe Ajásin ni o ti Ẹdó ni o ti Ògùn state ni o tí Oǹdó gbogbo wọn lọ kọ́ yunifásitì fáwọn ọmọ ìlú wọn pé àwọn fẹ́ kí gbogbo wọn máa lọ sí skul ní owó ẹ̀dínwó tí ò ní wọ́n jù ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ àwọn tó wá dé tó ń rí skul yẹn bó ṣe máa fi make owó náà ń ṣe ẹ wo Lagos state for example ní about bíi 10 years ago or 9 years ago wọ́n increase the owó LASU láti bíi 30-something,000 wọ́n increase ẹ̀ sí bí 300 and something àti 200 and something nígbà táwọn opposition wọn dé tọ́wọ́n sọ pé wọ́n fẹ́ dìbò wọ́n sáré withdraw wọ́n dá padà nígbà tó tún wá di ọdún yìí sìn that's why pé covid wà wọ́n tún wá gbé lọ sí oyè yẹn wọ́n wá tún wá nígbà tó bóyá àwọn ọmọ school wa bẹ̀rẹ̀ sí ní bá wọn fa wàhálà wọ́n wá fẹ́ dá padà wọ́n tún wá fẹ́ dá padà àwọn ọmọ school wa bá wọn fà á sìn ẹ rí i pé covid wà ń ta bàbá wọn ò ṣiṣẹ́ èèyàn mélòó gan lẹ́yìn sanwó oṣù gidi fún
jókòó pé báwo ni àwọn èèyàn ṣe ń jẹun, àwọn ìlú tó dá wọn máa ń wò báwo ni individual àkọ́kọ́ ṣe ń jẹun. Ẹ wá ní àwọn èèyàn ń jalè, ẹ lélẹ́yìn fọwọ́rá, ẹ ní hospital ìjọba àwọn èèyàn ń kó, nọ́ọ̀sì ń kógùn, doctor ń kógùn, pharmacy ò ṣe dáadáa, attendant gan kò ṣe dáadáa, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ìjọba wọn ò ṣe dáadáa, wọn ò lè ṣe dáadáa náà. Even báǹkì ń sìn Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ báǹkì Nàìjíríà wọ́n respect wọn gan. Báǹkì Nàìjíríà ń sìn cashier mi àgbowó ní Friday á disappear Monday, ó ti di lóyìnbó because ó ti mọ̀ pé ayé òun ò lè dá Nàìjíríà. Average Nàìjíríà lẹ́rù ló máa sọ pé ayé òun lè dá Nàìjíríà. Even àwọn tó lówó tó ra lé sí Lẹ́kì, ẹlòmíì ó ní second option ẹlòmíì London, second option ẹlòmíì Dubai, tó bá ti di páó báyìí ó tún dànù ni. Èmi náà lè gbẹ̀yìn. So kí là ń sọ, kí ló dé tó lè kọ́lé, kí ló dé tí sìmẹ́ǹtì tó lè ṣe sìmẹ́ǹtì, kí ló dé tó lè bá Dangote negotiate local government kankan kọ́ bá ṣe ó bá yẹ pé Dangote nìkan lẹ́ni kó máa tà ní sìmẹ́ǹtì fi wọ́n, ṣe negotiate pẹ̀lú ẹ̀. Tẹ́ bá negotiate pẹ̀lú ẹ̀ nínú owó tẹ́ ń pa, tẹ́ wò pé ẹ fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn, kẹ́ invest ẹ̀ sórí Dangote. Sìmẹ́ǹtì tó ń ta 3,000 kó máa tà bí 1,500 1,200 fún yín fáwọn èèyàn yín. Kí ló dé tẹ́ lè ṣe block industry kẹ́ fi kọ́lé fáwọn èèyàn yín? Kí ló dé tó yẹ pé gbogbo àwọn èèyàn yín tó kọ́lé káàkiri ẹ lọ wo tọ́ílẹ̀tì wọn, ẹ lọ wo tọ́ílẹ̀tì gbogbo average people tó wà Nàìjíríà tọ́nà wọn kọ́lé, ẹ lọ wo tọ́ílẹ̀tì wọn. Yàtọ̀ sáwọn tó ní tọ́lọ̀ ń kẹ́ díẹ̀, ẹ lọ wo tọ́ílẹ̀tì gbogbo èèyàn, ẹni tó bá lóun kọ́lé Nàìjíríà ẹ lọ wo tọ́ílẹ̀tì. Even ilé tèmi kọ́kọ́ fún bàbá mi, ẹ lọ wo tọ́ílẹ̀tì ibẹ̀. Ilé tí ìyá mi ń gbé, ẹ lọ wo tọ́ílẹ̀tì ibẹ̀. Ṣebí ìyá mi náà ṣiṣẹ́ fún Nàìjíríà, ó tajà, ìjọba ń gba tax, ó ń gba kiri. Bàbá mi náà ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn tó rìtáyà. Ṣebí gbogbo ìgbà táwọn bàbá mi ṣiṣẹ́, ṣebí wọ́n ń san táàsì. Ṣebí bàbá mi ṣebọ́ san táàsì. Ẹ lọ wo ilé tí bàbá mi ń gbé tí mo ṣe fún bàbá mi, ẹ lọ wo orú ṣáláńgá tó wà bẹ́ẹ̀. Kò sí tọ́ílẹ̀tì tó dáa. A lè jalè nítorí Nàìjíríà, a ní jalè, a ní ṣe fraud nítorí Nàìjíríà. Tó bá tásìkò Nàìjíríà, a ní jalè nítorí pé a fẹ́ satisfy àwọn ẹbí wa. A máa struggle ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń kówó yẹn tó yẹ káwọn bàbá wa máa lò, àwọn ìyá wa kan máa fi gbádùn. Gbogbo táàsì tó ń san fún yín, gbogbo ìtẹ́ ń gbà lóòn tẹ́ ń gbà l'Amẹ́ríkà, l'abroad káàkiri, tẹ́ ti gbà lóòn tẹ́ ti jẹ gbèsè, tó yẹ pé ẹ tún gbà lóòn títí tẹ́ tún lọ ń gbà lóònù lọ́wọ́ òkú. Ẹ tún gbà lóònù lọ́wọ́ òkú Nàìjíríà, ayé yín ti bàjẹ́. Mọ̀ pé ayé yín ti, ẹ gbà lóònù lọ́wọ́ àwọn pensioner, àwọn tó ṣiṣẹ́ mọ́. Ṣé ló dàbí ìgbà tí èèyàn lọ ń jí owó ẹ tó ti kú, ẹ tún lọ jí owó ẹ̀, bóyá rí nìyẹn, because owó yẹn ní ná síbi tó yẹ kẹ́ ná sí, ẹ fẹ́ jí ni. Àwọn tó pensioner, àwọn tó ti ṣiṣẹ́ tó ti dàgbà, ẹ tún lọ ń yáwó wọn, ìyẹn ló tún kàn. Nígbà tán COVID ò jẹ́ kẹ́ rówó yá l'abroad mọ́, ẹ tún wá lọ tọwọ́ bọwọ́ òkú, owó àwọn tó ti kú, àwọn tó yẹ kẹ́ sanwó fún tó ti kú, wọ́n lè tún lọ ń yáwó wọn, ẹ tún lọ ń yáwó àwọn pensioner, àwọn arúgbó. Aigbe continue the good work, but after correcting some local government chairman, especially Epe and Ikorodu, Oba Oyekan summoned him to Iga during Eyo festival, and he was dressed in Chetiri. What happened to the proposed metro line in Lagos State? Yes, mo ti ẹ fẹ́ lọ sórí transportation náà. Ẹ má bínú, Oriaki, please, if you can speak to me later, I would love to hear from you. If you can't phone on this program, just help me write a lot of things, because I know you are inside and you know about Lagos State. And what happened in Lagos State is peculiar to what happened in other southwest in Nigeria. Even supposed to happen in all over Nigeria. Shall understand? Now. Building material. Kí ló fà tí building material fi wọ́n? Kí ló dé tí ìjọba ò lè ṣe àwọn ilé mẹ̀kúnnù? Ọ̀tẹ́dọ́lá, bàbá yẹn náà ṣe wọ́n pè ní Jubilee House. Bàbá yẹn ló compliment nǹkan tí Jákàndé ṣe. Ó tún wá ṣe transport kan jáde. Ṣé rí gbogbo mọ́tò Jubilee bus tó ń ṣe jáde ẹ̀ ńgbà tí Ọ̀tẹ́dọ́lá kúrò ń bẹ̀, wọ́n wá sọ di móòlù ẹ̀. Wọ́n wá tà fúnra wọn, wọ́n tà ní gbàǹjo, wọ́n ṣọ̀nẹ̀.
wọ́n wá sọ di móòlù ẹ̀, kò sí system kankan. Ẹ wo BRT àkọ́kọ́ yẹn, nígbà tó ń ná gbogbo BRT yẹn tó wọ́n jẹ́gun àtàwọn báǹkì ni o, àtàwọn National Union of Road Transport pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì Lagos State nígbà yẹn, wọ́n mú owó, wọ́n yáwó ní World Bank, kí náà ń pè bí iná Lamata àbí nǹkankan, Lagos State Ministry of Kini kan, wọ́n lọ yáwó ní World Bank. Gbogbo owó yẹn nígbà tó ń jẹ gbogbo BRT yẹn tán, wọ́n jẹrun wọn ó finish ẹ̀. Ẹ rí pé BRT yẹn tẹ́ bá observe, BRT àkọ́kọ́ yẹn wọ́n jẹrun ni wọ́n ná gbogbo owó yẹn, báǹkì gan owó tó yá wọn gbà tí yẹn rówó yẹn kúrò ń bẹ̀. Ẹ wá rí gbogbo láìní yẹn wọ́n wá tà fún, wọ́n lé àwọn BRT yẹn, wọ́n lé wọn kúrò ń bẹ̀. Àwọn fámìlì wọn lẹ́yìn owó tán jí, gbogbo àwọn fámìlì wọn wá lọ create transport tiwọn, wọ́n wá lọ create tiwọn, wá náà ọ̀nà wọn ní láì yẹn, wọ́n wá lé old BRT yẹn, wọ́n lé sí ẹ̀gbẹ́ kan. Likewise, nǹkan tó ń ṣe Lagos State kò peculiar sí gbogbo nǹkan tí tó ń ṣe Nàìjíríà pápátá. Ẹ̀wọ̀n àwọn Haúsá yẹn táwọn Boko Haram lọ ń gbé, wọ́n lọ sí city, wọ́n lọ síbi táwọn olówó wà, wọ́n lọ sí Gariki àbí kí náà ń pè bẹ̀, wọ́n lọ sí town, wọ́n lọ síbi tí governor wà. Ó sì jẹ́ bí igbó, ibi oko, wọ́n lọ sí school tó wà ní town tó ní security. Nítorí pé ìjọba ò kí àfáwọn yẹn, wọ́n wò pé àwọn lè máa fa àwọn yẹn suppress. Ìjọ tíjọba bá bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ìgbèríko yẹn, wọ́n máa ń pè kankan ní rural development. Tó bá jẹ́ pé wọ́n take care rural nígbà ayé àtijọ́, wọ́n rán wọn doctor, nurse, wọ́n máa rán wọn lọ sí rural area láti lọ ṣiṣẹ́, tínú wọn máa dùn, wọ́n máa rán tíṣà lọ. Nísìn kò sí nǹkan tó jọ. Building material kí ló dé tó wọ́n Nàìjíríà? Ó yẹ kẹ́ bá wa béèrè lọ́wọ́ local government ni, mi ti ẹ fẹ́ béèrè lọ́wọ́ state government, mi fẹ́ béèrè lọ́wọ́ federal government. Kí ló dé tí building material, kí ló ń pè building material? That is irin. Gbogbo nǹkan tó ń ta kí ló dé tó wọ́n? Tó bá jẹ́ pé local government wọ́n invest sórí ilé ni, building material ò ní wọ́n. So we let task force to demolish Yaba, so many places in Lagos for the project, but at the end of the day nothing was done. So why tínú yín dùn? Why tínú yín dùn? Kò yẹ kínú yín dùn. Ghana ti jà yín, Uganda ti jà yín, every part of Africa ti jà yín. Òun ló fi fà tó yẹ pé gbogbo àwọn ọmọ wa sì tó ń kàwé, tó ń ṣiṣẹ́, ẹ̀rù ń bà wá, àmọ́ bí tó máa yà sí. Àmọ́ bí tó máa yà sí. Àwọn tó ń ṣe gbogbo wọn ti jọ ọlọ́kadà tó dì náà, wọn ò jẹ́ kán sinmi. Nítorí ìṣẹ́ tó ṣẹ́ wọn náà, ọ̀kadà náà wọ́n tún ti fi ń ṣiṣẹ́ bí. Wọ́n fi ń ṣiṣẹ́ bí. Ṣó yé yín? Ẹ jọ̀ọ́ ẹ bá mi patronize àwọn people yìí. Ọkùnrin àti obìnrin, ẹ̀rí tójú mi ń dán, ẹ bá wa patronize ẹ̀. Naomi Glow ni ẹ bá wa patronize ẹ̀, ẹ jọ̀ọ́. Nọ́mbà wọn wà nínú kíní tí mo ṣe, ẹ rí nọ́mbà wọn lórí kíní mi, ẹ bá wọn patronize, ẹ rí pé iṣẹ́ wọn dá. My secret? Yes. Naomi Glow, healthy organic treatment and cosmetics is my secret. Sure? Yes. Are you looking for a nice place to nurture your skin, healthy touch, face and body? Oh, don't you go away. Naomi Glow Healthy Beauty and Cosmetics is the solution. Our bespoke specialties are face and body, soft and radiant glow, facial treatments for men and women, spot pimples and blackhead treatments, dry skin treatments, whole body scrubs, damage bleaching skin renewal and maintain instant whole body soft glow, special organic soap for you, stretch mark treatments, sunburns eradication, skin maintenance and renewal, instant skin brightening, stubborn dark knuckles and feet treatments, body lotions, shower gels, Naomi Glow nurturing glow oil, multi-purpose tuners, lighten and clear blackheads, spots, smooth and skin blemish taken care, scrubs to exfoliate and reveal your radiant, spotless and soft skin, organic black soap, 2-in-1, Max and Watts to generate and reveal smooth glow skin for all your skin types, day and night face creams, and can be bespoke to your skin conditions and needs. We have for men spots and bumps aftershave. For services, you can book an appointment to visit them from the same contact. Our services are facial body treatment, makeup, lash and brow treatments,
eyelash extensions, nail treatments, hot wax treatments, waxing, men's healthy body enhances, body massage. Naomi Glow don't support bleaching. At Naomi Glow, we support to maintain your God-given skin to look glow, radiant, smooth and attractive. We don't preach bleaching. We maintain, repair, regenerate, and renew any skin problems and blemished. Naomi Glow, healthy organic treatment and cosmetics is the solution. We treat clients and customers as individuals, each person according to their skin conditions and needs. Our opening hours, Monday to Friday, 10 a.m. to 10 p.m. Saturday, 10 a.m. to 10 p.m. On Sunday, you can contact us on telephone or SMS. For more information, 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680. On Instagram at NaomiGlow_cosmetics. On Facebook, Naomi Glow Beautician. You can also email us at naomiglow124@gmail.com. Thanks for that deal. You know, say as my face don't jolly like your own now. Oga, na you. Oh no. It's not me. It's Naomi Glow, Healthy Beauty Traits and Cosmetics. The Lioness, your consultant. Healthy Touch, nurturing your skin. To order for cosmetics products and services, contact them on Facebook, email, phone number, Instagram, already mentioned, and Naomi Glow will get back to you. Owned and funded by Yeye Ajishewawa, Asiwaju Omo, Naomi Emisola Atoyegbe, Ne Adams. Naomi Glow. Yeah, Naomi Glow nìyẹn. Wọ́n ṣe skin lóge. Wá ara tèmi náà, èmi náà lò díẹ̀. In fact, ó gbayì bàjẹ́, ó gbayì. Àwọn ilé náà wọ́n pẹ̀lú àwọn tí Naomi Glow nìyẹn, ó gbayì bàjẹ́. Rollers Fashion House and Designer School, very best fashion education. We also produce both male and female higher fashion outfits for all locations. Olókùdòdé bàbá ikú ọlọ́run ṣíkàtà ń bàbá àgbàdo. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilé iṣẹ́ tó gbajúgbajà ńlẹ̀ yìí, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Rollers Fashion House and Design School ní kẹ́ ẹ máa bọ̀ wá. Oríire dé fún gbogbo tọmọdé tàgbà. Ọkùnrin obìnrin ìlú. Àsìkò ìgbaniwọlé sí Rollers Fashion Designer School ti wá tó báyìí o. Ẹni bá ń fẹ́ ẹ̀kọ́, ó ń fẹ́ ìmọ̀. Ẹ tara ṣàṣà máa bọ̀ láti wá kọ́ ẹ̀kọ́ tó yè kooro nípa bí a ṣe ń múni dára ṣara lóge ti ìgbàlódé ní Rollers Fashion Designer School. Pẹ̀lú ẹgbẹ̀rún náírà péré owó ìdákọ̀mú 5,000 naira láàrin oṣù péréte. Àǹfààní ńlá lèyí o. Àwọn basic and advanced courses wà rèé. Introduction to fashion designing, tailoring techniques, pattern drafting, techniques for clothing construction, dressmaking design, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Special courses tó wà o fún computer aided design software in pattern making. Kíláàsì àárọ̀ àti tọ̀sán bẹ́ẹ̀ o. Morning and afternoon classes. Rollers Fashion House and Design School. Àtúní bùtíìkì ńlá wò sí fìlà. Kò sí gbogbo tẹ bá ń fẹ́ nípa amúnidára ìṣaralóge ti ìgbàlódé. Látòkè délẹ̀ tá ò ní o. Tẹ̀lítọ́ ẹ̀yà la fi pàdé àwọn oníbàárà wa. Ṣáṣọ obìnrin lẹ fẹ́ ni tàbí tọkùnrin. Tọmọdé ni tàbí tàgbà. Fún títà àti fún rírán. Àwọn bàgà àti bàtà tìgbàlódé àmúròdé lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló pín ti sọ́dọ̀ wa. Ẹ má yà sọ́tọ̀, ẹ má yà sósì. Ẹ máa tara ṣàṣà máa bọ̀ ní Èkó Plaza. Number 205 Ẹgbẹ́dàrò Sẹ̀lẹ̀ bus stop. Akówọjọ Lagos 090 36 39 08 68 081 87 56 41 61 tàbí 080 72 93 04 98. Rollers Fashion House and Design School. Àwa gangan la lára gbà yí dá. Rollers Fashion House and Designer School. The best fashion education. We also produce both male and female higher fashion outfits for all locations. Ṣé gan Rollers Fashion ni àwọn aṣaralóge, àwọn náà rán aṣọ tí mo wọ̀ yìí. Àwọn designer oríṣiríṣi ni wọ́n. Anybody tó bá fẹ́ ṣe wedding àbí everything, ẹ lọ bá wọn, wọ́n ránṣọ, wọ́n gba ìbọn, ẹgbẹ́ dáná wà. Now mo máa kúrò lórí ètò sìn, àsìkò mi ti tó, wọ́n ló ti tó. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ tún pàdé mi níjọ́ míì, ọjọ́ rẹ̀ ní kété tí n bá ti kúrò lórí ètò yìí. Mo tún sáré ní assignment kan, ṣùgbọ́n mo fẹ́ rán yín létí kẹ́ béèrè lọ́wọ́ wọn ìjọba yín, ẹ béèrè lọ́wọ́ kánsẹ́lọ̀ yín. Kánsẹ́lọ̀ tó débẹ̀ tó lọ kọ́ hòtẹ́ẹ̀lì, ṣáàmà tó débẹ̀ tó kọ́ hòtẹ́ẹ̀lì kiri, tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì nìkan náà ń kọ́, ilé aṣẹ́wó ni gbogbo wọn dẹ̀ ń invest owó tó ń jí sí.
ẹ lọ béèrè lọ́wọ́ wọn pé ìbáwo ni gọ́tà tó fi jẹ́ pé ẹni tó tún ń ṣiṣẹ́ ìjọba ló máa tún lọ máa gbá gọ́tà, ẹni tó ń ṣiṣẹ́ ìjọba tó ń sọ tax ten double tax òun ló tún gbá gọ́tà. Wáyé tó fi jẹ́ pé àwọn ìyá lọ́jà tó máa wà lóòrùn látàárọ̀ náà tún máa gbálẹ̀ lẹ́yìn tẹ́ gbowó ọjà ẹ gbowó gbádà ẹ gbowó gbòó. Ilé tó yẹ kí ìjọba kọ́ báwo ló yẹ jẹ́ kí ló dé tó yẹ pé cement àti blọọkì wọn nígbà tí local government wà ń bẹ̀ láti ṣètò bọ́n ṣe máa kọ́lé fáwọn àwọn aráàlú, kí ló dé tó yẹ pé àwọn ilé tó kọ́ ẹ lọ wo gbogbo ìgbèríko ẹ lọ wọlé táwọn èèyàn náà wọn kọ́ àìmọye tí ò ní sí ọ̀fọ̀ òpó, ṣùgbọ́n tó bá yánsì wọn á bẹ̀rẹ̀ sí ní wọlé àwọn ẹni ẹlẹ́ni, àwọn èèyàn á máa kú, àwọn tó yẹ kán tọ́jú wọn á máa wọlé wọn á máa sọ wọn dà láàbọ̀ ara. Nàìjíríà ó kù sọ́wọ́ yín o, ó já sọ pé ó ti sọ tiẹ̀ ná ó tún dijọ́ mi ọjọ́ ìka tó tún pàdé èmi náà ni èmi ọmọ yín ó já sọ pé lẹ́ẹ̀kan sí ẹjọ́ Naomi Glo mi ì lè ṣe nítorí pé àwọn náà jẹ́ kí n sọ̀rọ̀. Tó bá jẹ́ pé kò ń ṣe ti Naomi Glo ni mo rò pé máa wá nítorí wọ́n ní ìpolówó ọjà kí ni ogun ẹ̀ agúnmi ni ogun ìpolówó ọjà òun ni agúnmu òwò. So mo láti tún polówó Naomi lẹ́ẹ̀kan sí mo ń lọ sìn ẹ̀yin náà ni máa dé bá láṣẹ Èdùmàrè àtúpàdé ó já sọpẹ́ kọ́nà ó já sọpẹ́ òun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn ó já sọpẹ́ lọ́wọ́ bóyá nǹkan tá à ń ṣe ẹ fẹ́ ká ṣe sí ẹ pè mí lórí nọ́mbà yẹn, nọ́mbà ó já sọpẹ́ nìyẹn, ẹ pè mí kẹ́ inbox mi ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́ mind anything tẹ́ bá rò pé lè fi ràn ó já sọpẹ́ lọ́wọ́. À ń ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn náà kò ń ṣe pé àkàndédé ń sọ ń bí nígbà tó sú wa àwọn pé jẹ́ ká máa ṣèrànlọ́wọ́ ní àwọn òbí tá à ń ṣèrànlọ́wọ́ káwa náà máa sin Ọlọ́run lára àwọn èèyàn káwọn èèyàn máa gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà lábẹ́ àkóso ó já sọpẹ́ tẹ́ nífẹ̀ẹ́ ó já sọpẹ́ gbogbo àdúrà tó ń gbà fún já sọpẹ́ torí pé ó já sọpẹ́ kọ́ lórúkọ mi gangan àbí sọ mi ò jọ já sọpẹ́ ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò gbogbo ẹ̀yin tẹ́ bá wà lábẹ́ àkóso ẹ̀ gbogbo yín lẹ máa jẹ èrè orí ọ̀fẹ́ yẹn àti tó já sọpẹ́ ṣe àti tí àwọn ẹlòmíín ṣe fún wa. Ẹ̀yin náà lè bá wa dòwò pọ̀ lénìí ó já sọpẹ́ corner group wọ́n wà láti ràn wọ́n yàn lọ́wọ́. Ẹ̀yin náà lè dáwò pọ̀ kádùrà wa gbà kọ́rọ̀ wa já sọpẹ́. Lákòótán Naomi Glo àwọn náà wà lẹ́yìn mi lẹ́yìn Ọlọ́run àwọn náà jẹ́ ìjókòó lẹ́nìí ẹ jẹ́ bá mi patronize wọn ẹ jẹ́ kọ́ mọ̀ pé ó já sọpẹ́ níyàn ẹ jẹ́ kọ́ mọ̀ pé ó já sọpẹ́ kò ń ṣe pé àwọn èèyàn kan nọ́mbà kan wà ń bẹ̀ ni Naomi Glo ó dàárọ̀ ó dìgbà kan náà ẹ ṣé gan, God bless you. Naomi Glo, any beauty and cosmetics, any touch, nurturing your skin. Naomi Glo, any beauty and cosmetics. Naomi Glo, nurturing. Oh, that's a honor. See as your face they shine like cockroach. We never get belle. Must see your body as it they glow. Remember, say, chop alone, fit die alone. Now, wait to be your secret now. My secret? Yes. Naomi Glo, healthy organic treatment and cosmetics is my secret. Sure? Yes. Are you looking for a nice place to nurture your skin? Healthy touch? Ẹ bá wa share. Oh, don't you go away. Ẹ bá wa share program. Ẹ bá wa patronize Naomi Glo ẹ jọ̀ọ́ ẹ máa rí mi dáadáa ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ máa rí mi tẹ́ fẹ́ kí n máa wá sórí program tẹ́ bá lè pè mí pé a ní ìdìrànlọ́wọ́ láti jẹ́ ká lè máa wá sórí program dáadáa ẹ ṣé gan. Bọ́ládé Ọláṣẹ̀hàn ẹ káàbọ̀ sórí ètò Caroline Omige please help me share it. Oriaki Felix I love all your write up just share it for me please. Body lotions, shower gels, Naomi Glo Nurturing Glow Oil, multi-purpose tuners, lighten and clear blackheads, spots, smooth and skin blemish taken care, scrubs to exfoliate and reveal your radiant, spotless and soft skin, organic black soap, 2-in-1, Max and Watt to generate and reveal smooth glow skin for all your skin types, day and night face creams, and can be best spoke to your skin conditions and needs. We have for men spots and bumps after shave. For services, you can book an appointment to visit them from the same contact. Our services are facial body treatment, makeup, lash and brow treatments, eyelash extensions, nail treatments, hot wash treatments, waxing, men's healthy body enhances, body massage. Naomi Glo don't support bleaching. At Naomi Glo, we support to maintain your God-given skin to look glow, radiant, smooth and attractive. We don't preach bleaching.
will maintain, repair, regenerate, and renew any skin problems and blemished. Naomi Glow Healthy Organic Treatment and Cosmetics is the solution. We treat clients and customers Alaja Labs, Yami láti New York, according to their skin God bless conditions you, and man. needs. Our opening hours Olúwaṣeyọlá Monday to Adipupo, Friday, thank 10 you. a.m. to 10 p.m. Please share it and watch it, 10 a.m. please. to 10 p.m. On Sunday, you can contact us on telephone or SMS. For more information, 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680 0772 02 77124. Our WhatsApp number is +440 756 628 6680. On Instagram at NaomiGlow_cosmetics. On Facebook, Naomi Glow Beautician. You can also email us at naomiglow124@gmail.com. Oga Tamuno, thanks for that day. You know, see as my face don't jolly like your own now. Oga na you. Oh no, it's not me. It's Naomi Glow Healthy Beauty Traits and Cosmetics. The Lioness, your consultant. Healthy touch, nurturing your skin. To order for cosmetics products and services, contact them on Facebook, email, phone number, Instagram, already mentioned, and Naomi Glow will get back to you. Owned and funded by Ye Ajisewa One, Asiwaju Omo, Naomi Emisola Atoyegbe, Ne Adams, Naomi Glow. Yeah, Naomi Glow, ẹ ṣé, ó dàbọ̀. Ṣùgbọ́n kí n tó máa lọ, mo ò ní gbàgbé láti sọ fún yín pé mo ní àwọn oògùn yìí organic ni, àwọn ìbílẹ̀ ló ṣe. Ẹ jẹ́ ká patronize àwọn nǹkan wa. Ẹ pè mí tẹ́ bá ní high blood pressure ilé rheumatism cream ni, gbogbo ẹ̀ ló wà lóríṣiríṣi. Rheumatism kíní leléyìí, rheumatism capsule, ó ní àgbo náà, ẹ máa lò pọ̀, 2 in 1 ni ẹ máa ṣe àgbo, ẹ máa fi lò, ajẹ́bíidán ni. Mo dẹ̀ ní eléyìí erectile dysfunction ni leléyìí, quick ejaculation, wọ́n tó bá tètè dà lórí ìyàwó ẹ̀ tó wọ́n máa sọ story, má sọ story pé ó já sọpẹ́, á fún ẹ nìkan, kò ń ṣe nǹkan tó wọ́n jù. Diabetics eléyìí ni àtọ̀ ṣúgà, tẹ́ bá lo eléyìí náà ó gba yìí, eléyìí ọ̀pá ẹ̀yìn, in fact wàá máa ṣiṣẹ́ lọ ni, alẹ́ ni gbogbo ẹ̀, ọkùnrin ń lò, obìnrin ń lò, eléyìí tummy cleanser ni. Eléyìí kẹ̀rẹ́, ìwọ tí fat bá pọ̀ lára ẹ̀, mo ti lò dáadáa, mo padà sọ sweet mo dẹ̀ rí pé ó ṣiṣẹ́. Eléyìí wọ́n pè ní eléyìí náà pè ní enlargement, penis enlargement eléyìí náà pè ní penis enlargement. Eléyìí ó máa fi máa wọ́ nǹkan ọmọkùnrin ẹni, mo máa wọ́ síwájú, gbogbo iṣan yẹn máa nà, tó bá ti súnkì kò sí bó ṣe lè dàgbà tó, ó máa dìde ni. Eléyìí ajẹ́bíidán náà ni. Eléyìí wà fún àwọn obìnrin wa, eléyìí náà ń pè ní aphrodisiac aphrodisiac kọ́ ni, eléyìí náà ń pè ní àdódùn. Ìgbádùn ni, ìgbádùn yín ìgbádùn èmi ni, ìdùnnú yín ìdùnnú ọjà sọpẹ́ ni. Ẹ jẹ́ ká gbéra wa lárugẹ. Ẹ ṣé gan. Ẹ pè mí ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ mi, ẹ pè mí ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́. Ó dàbọ̀, ó dìgbà.